ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, gbogbo àwọn tó dúró nípa àwọn fẹ́ fàyè rẹ̀ ṣòfò, Ọlọ́run kó fàyè tí wọ́n ṣòfò. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo àwọn tó dúró nídúró, náà fẹ́ fi àkókò àti ìgbà rẹ̀ ṣòfò, náà fẹ́ fi ẹ̀rí rẹ̀ ṣòfò, Ọlọ́run kó fàyè wọn ṣòfò. Ọlọ́run tó fi ayé àwọn Íjíbítì ṣòfò níwájú àwọn Ísírẹ́lì nínú òkun pupa, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fàyè ẹ̀ ṣòfò lórúkọ Jésù, Ọlọ́run kó fàyè wọn ṣòfò. Gbogbo ẹni tó fẹ́ fògo ọmọ rẹ̀ ṣòfò, Ọlọ́run fẹ́ fọ ọmọ rẹ̀ ṣòfò, Ọlọ́run fẹ́ fi ẹ̀rí rẹ̀ ṣòfò lórúkọ Jésù, Ọlọ́run kó fi wọn ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ohun rere ìlépa tó ti ń lépa látọjọ́ pípẹ́, Ọlọ́run fẹ́ fi ṣòfò. Ẹni tó fẹ́ fi expectation rẹ̀ ló fẹ́ fi ṣòfò lórúkọ Jésù, Ọlọ́run kó fi wọn ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tó dúró ní dúró, ọ̀tá tó dúró, àwọn ọ̀tá múni ṣòfò, tó ń fa ayé ènìyàn ṣòfò, Ọlọ́run fẹ́ fi ẹ̀mí rẹ̀ ṣòfò lórúkọ Jésù Kristi, Ọlọ́run kó fẹ̀mí wọn ṣòfò. Ọlọ́run tó fi àwọn Íjíbítì ṣòfò ní òkun pupa, ó fi Fáráò àtọmọ ogun rẹ̀ ṣòfò ní òkun pupa lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn ọ̀tá ilé bàbá rẹ̀, ọ̀tá ilé ìyá rẹ̀ tán fẹ́ fi wọ́n ṣòfò, Ọlọ́run kó fi wọ́n ṣòfò. Gbogbo àwọn ọ̀tá àdúgbò tán fẹ́ fi wọ́n ṣòfò, Ọlọ́run kó fi wọ́n ṣòfò. Gbogbo àwọn ọ̀tá amúnisìn tán fẹ́ fi wọ́n ṣòfò lórúkọ Ọlọ́run kó fi wọ́n ṣòfò. Ọlọ́run kó máa ṣòfò dànù. Gbogbo ọ̀tá tó ń boyún jẹ́ mọ́ nínú, ọ̀tá tó ń ba orin jẹ́ mọ́ lọ́wọ́ lórúkọ Jésù, Ọlọ́run kó fi wọ́n ṣòfò dànù. Ọ̀tá tó ń fi ikú lé ọ, tó ń fẹ́ pa ọ lórúkọ Jésù, Ọlọ́run kó fi wọ́n ṣòfò dànù. Lórúkọ ẹ máa ṣòfò dànù. Bí o ti ń wò mí lórúkọ Jésù, gbà tó ń lépa ayé rẹ̀ sí ikú, tó ń fi ibi lépa ayé rẹ̀, Ọlọ́run kó fi wọ́n ṣòfò dànù. Jésù Kristi Olúwa wa, àmín.